ọ̀rọ̀ àná ló lóyún ìṣesí òní. Ìṣesí òní òun ló máa bí ìwà ọ̀la. Ìtàn tí mo mú wá fún yín lónìí òun ni ìtàn Abeke. Abeke jẹ́ alágbára obìnrin tó ń gbé nínú igi. Ní ojoojúmọ́ ni Abeke máa ń bọ́ta láti inú igi náà, á sì jókòó síwájú rẹ̀ láti gba atẹ́gùn, àti wípé inú rẹ̀ máa ń dùn tí àwọn ènìyàn bá ń kọjá níwájú igi náà. Arábìnrin, ó máa rẹwà lọ́pọ̀lọpọ̀ o. Inú rẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà táwọn èèyàn bá ń sọ bẹ́ẹ̀. Nítorí náà ló fi jẹ́ kí wọ́n máa jókòó sí iwájú igi rẹ̀ yìí ní ojoojúmọ́. Nígbà tí ó di ọjọ́ kan, arákùnrin kan ó kọjá ní iwájú igi náà. Àmọ́ ìṣesí arákùnrin yìí ó yàtọ̀ sí bí gbogbo àwọn ènìyàn ṣe ń ṣe tẹ́lẹ̀. Tí àwọn ènìyàn bá kí Abeke tán, wọ́n á sọ wípé, ọmọ rẹwà lọ́pọ̀lọpọ̀, kò bá wù mí kí n fi ẹ́ ṣaya. Tí Abeke bá rẹ́rìn sí wọn padà, wọ́n á rẹ́rìn sí Abeke padà, wọ́n ó sì máa lọ. Àmọ́ ní ọjọ́ òní, ọkùnrin yìí tí ó sọ̀rọ̀ ìdùnnú sí Abeke yìí kò máa lọ. Ó takú o. Nígbà tó yá ni Abeke wá sọ fún wípé, ẹ wá jókòó sí ẹ̀gbẹ́ mi yìí dípò tẹ fi máa dúró sí ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni alákùnrin sáré lọ bá Abeke, ó sì jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀. Àwọn méjèèjì wá jọ ń sọ ọ̀rọ̀ dúdùn tó ń jẹ́ kí àwọn méjèèjì jọ máa rẹ́rìn síra wọn. Abeke bèrè ní ọwọ́ arákùnrin yìí wípé, bí mo ṣe ń wò yín yìí, yóò dàbí wípé ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ayé yín tó dẹ̀ nílò ọ̀nà àbáyọ. Ìwo bá làárọ̀ mí, bóyá mo lè ní oore tí mo lè ṣe fún ọ. Kàkà kí arákùnrin yìí sọ nǹkan tó ń ṣe fún Abeke, ó tún wá ń pa irọ́. Arákùnrin yìí ní àìsàn kan ní ara. Àìsàn yìí jẹ́ àìsàn tó jẹ́ wípé gbogbo obìnrin ni ó máa ń wù láti jẹ́ kó jẹ́ ọkọ àwọn. Àmọ́ tí wọ́n bá ti wò ó pé ìṣẹ́jú mẹ́wàá kan, á kàn bẹ̀rẹ̀ sí ní rùn sí wọn ni. Á dẹni tí wọn ò fẹ́ rí mọ́. Kàkà kó wá sọ nǹkan tó ń ṣe yìí fún Abeke, kó lè gba ìrànlọ́wọ́. Ó tún wá pa irọ́ fún Abeke. Láìmọ̀ wípé Abeke ti rí gbogbo rẹ̀, ó ti mọ gbogbo rẹ̀. Nígbà tó pa irọ́ tán ni Abeke bá dìde. Ni Abeke wá sọ fún wípé, arákùnrin, ìwo ò bá dẹ́kun àti máa tanra rẹ̀. O ò bá dẹ́kun àti máa ṣera rẹ̀ ní jàm̀bá níwájú ẹni tí ó lè ràn ẹ́ ní ọwọ́. Èmi tí o rí yìí, mi kì í ṣe ènìyàn lásán. Nǹkan tí mo dẹ̀ kónira jù, òun ni kí ènìyàn máa pa irọ́. Irọ́ tó pa yìí, ó ti lé olóore sá lára rẹ̀. Irọ́ tó rọra pa yìí, ó ti lé ẹni tí ó yẹ kó gbà ẹ́ nínú ìṣòro ayé rẹ̀ sílẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Abeke fọwọ́ kan igi náà, ló bá wọnú igi padà lọ. Arákùnrin yìí wá dìde, ó wú ọ̀tún wò ó sí. Ó ní, kí ni mo ti wá sọ? Mi ì tí ì sọ ju wípé nǹkan kò ṣe mí lọ, àbí kí ni mo ti wá sọ? Mo ní gbogbo obìnrin ló fẹ́ fi mí ṣọkọ. Gbogbo wọn ló fẹ́ràn mi. Obìnrin mẹ́wàá ni mo ní ní ìpamọ́ tí mò ń kọnu ìfẹ́ sí. Kí ni mo tí ì sọ tó ju gbogbo yẹn lọ? Ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ kí ẹ mú kúrò nínú ìtàn yìí, òun ni wípé, irọ́ ò lérè kankan nínú. Ẹni tí ìwọ ń pa irọ́ fún, ó mọ̀ wípé òun pa irọ́ fún òun.
Iwo to si n paro kede re ninu ra re iwo na mo wi pe o n paro tora re ki wa ni afani iro na to ma gba un rere danu ni owo re gbogbo eniyan lo mo isoro to n la koja gbogbo eniyan lo mo ailera re ki wa lo de ti o n ponra ile ninu isoro ti o le latan fawon eniyan kan le ran e lowo se rere ni afani le ni ki awon eniyan le ri o ko le se ni ore emi gan nidi iranlowo o emi gan mo nidi anu eni ti anu mi ba wa loju re eyin e se gbogbo nkan te ba se na lo lere.